ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín, Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín fún iṣẹ́ ògo rẹ, for the grace of your love for us, for your grace of your love for our life, for your kindness over us. Ọlọ́run á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. ẹnìmọ̀ Ísírẹ́lì lórúkọ Jésù. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Wọ́n tún pọ̀ nípa ti agbára, wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́. Àyìn ọ́, agbé ọ̀gá fún ohun tó ń ṣe. Lord, we thank you, Lord, for what you are doing in our life. We exalt you because of your word. Agbé ọ̀gá fún iṣẹ́ rẹ bàbá. Àyìn ológo fún iṣẹ́ rẹ Olódùmarè. Jésù gbọpẹ́. Father, we thank you. Olúwa gbà yín. Ọlọ́run àyìn ọ́ fún ohun tí Ọlọ́run yóò parí, fún ohun tí Ọlọ́run ti bẹ̀rẹ̀, fún ohun tí Ọlọ́run yóò ṣàṣepé rẹ̀ nínú ayé wa. ẹnìmọ̀ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́, Olúwa gbọpẹ́ yìí, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì. Ẹ̀mọ́ jẹ́ aráàánú gbà ní àdúrà yìí. Yá lórí ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ, ṣìyanu ńlá, ṣe ohun tí ìwọ nìkan lè ṣe. A ó sì yìn ọ́ lógo láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Àwọn náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní bàbá tó pọ̀ ní pàtàgbára yìí. Let's begin to thank him. Let's begin to appreciate the Lord right now. Lọ́ka gbóhùn asọ́run yìí. I want you to lift your voice before God and appreciate him. Lọ́ka sọ fún Ọlọ́run pọ̀ Ọlọ́run mọ̀ ṣeun. Ní pàtàgbára ó ṣeun. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ mọ̀ ṣe. Somebody begin to thank the Lord. Bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run yìí. Ẹ ká gbé Jésù ga fún oore rẹ̀ lórí ayé wa. Thank him for the love of him in your life. Ẹ ká yìn fún àǹfààní ńlá tàrí gbà. Let's thank him for the grace of God in our life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore rẹ̀. Let's thank him for his blessing. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ èyí tó pọ̀ bí yanrìn ní gbogbo ọ̀nà. I want us to thank him of his love, of his kindness, of his mercy, of his goodness, of the faithfulness of God. Appreciate Let's appreciate him for his wonderful works. Fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́. Give that thanks to the Lord. Gbóhùn rẹ̀ sókè ká yìn Ọlọ́run yìí. Bless the Lord from the bottom of your heart. Ẹ ká yìn Ọlọ́run láti inú ọkàn rẹ ni. Thank him for your life. Gbé lọ́wọ́ rẹ̀ fún ayé rẹ. Thank him for everything. Dúpẹ́ fún àánú rẹ̀. Olúwa ṣeun. Lord, we thank you. Olúwa yìn ọ́. Ọlọ́run á gbé ọ̀gá fún ètò rẹ lórí ayé wa, fún ètò rẹ lórí iṣẹ́ wa, fún ètò rẹ lórí ayé ọmọ wa. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Wọ́n tó ní gbogbo èèyàn lọ́wọ́ ó ṣe. A yìn ọ́ fún ohun tó ń ṣe. Lord, we thank you, Lord, for what you are doing. A yìn ọ́ fún ohun tó ń ṣe bàbá. Lord, we thank you, Lord, for what you are doing. A yìn ọ́ fún ohun tó ti dáwọ́lé. We thank you, Lord, for what you have started. A sì dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò parí pátápátá. Somebody thank him. Ẹ ká gbé Ọlọ́run yẹn ga sẹ́. Ẹ ká fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ayérayé ó ṣé o. Ayérayé ó ṣé o. Ayérayé ó ṣé o. Ọlọ́run ó ṣé o. Lift your voice, bless him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó mú ọ làájá. Ewu gbogbo. Ọba tó jẹ́ kí ewu kó borí ayé rẹ̀. Lift your voice, give the Lord a praise. Jésù ṣé o. Thank him. Thank Holy Spirit. Thank him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Thank you, Father. Lift your voice, exalt him. Jésù ṣé o. Jésù ṣé o. Mo yìn ọ́ fún orí ńlá. Jésù ṣé o. Ta ló dàbí Ọlọ́run mi?
ta ló dàbí Ọlọ́run wa. Dàbí Ọlọ́run gbogbo àgbáyé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ẹlẹ́dàá mi? Ta ló dàbí Ọlọ́run gbogbo àgbáyé ó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ta ló dàbí Ọlọ́run wa? Ta ló dàbí Ẹlẹ́dàá wa? Jésù, ta ló dàbí Ọlọ́run gbogbo ayé tó ṣèlérí tó múlẹ̀ iṣẹ́. Ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni o Ọlọ́run Olódùmarè. Bóyá ẹ wí bẹ́ẹ̀, ẹ̀yin ni o Ọlọ́run Olódùmarè. Lift up voice and praise Him. Ẹ̀yin ni o Ọlọ́run ọ̀gá ògo. Ẹ̀yin ni o Ọlọ́run àwímáyẹ̀wò. Ká tó dá ayé, ẹ̀yin ti wà. Ẹ̀yin tí ń jọba, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run ẹ̀. Ẹ̀yin mà ní, ẹ̀yin ni o Ọlọ́run Olódùmarè. Ọ̀gá, lift up voice and praise Him. Àwímáyẹ̀wò. Ká tó dá ayé, ẹ̀yin fi ká tó dá ọ̀run. Ẹ̀yin tí ń jọba, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run ẹ̀. Kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Let's thank Him. Let's lift our voice and bless Him. Mo dúpẹ́, o ṣé o Jésù, o ṣé o, dúpẹ́ lọ́wọ́ ẹsẹ̀. O ṣé o Jésù, o ṣé o Bàbá, ọba mímọ́ tó kà mí kún àwọn àlàyé ènìyàn. O ṣé o Jésù, o ṣé, ó yá dúpẹ́ sẹ́ Bàbá o. O ṣé o Jésù, o ṣé o, o dúpẹ́ o Jésù, o ṣé o ọba mímọ́ tó kà mí kó àwọn aláyé ènìyàn. O ṣé o Jésù, o ṣé o. Bí n bá ní kárẹ́ Olúwa, ilẹ̀ ìṣú, ilẹ̀ mọ́, sátẹ́mùlò, ilẹ̀ ìṣú, ilẹ̀ mọ́, ń bá ní kárẹ́ bàbá mi. Ilẹ̀ ìṣú, ilẹ̀ mọ́, ọ̀rọ̀ ìjọjúmọ́ o. Ilẹ̀ ìṣú, ilẹ̀ mọ́, àmọ́ pẹ́ wà ní o.
Sadayabu. Ọba tó ṣàánú fún ọ, dúpẹ́ lọ́wọ́ ẹni tó ṣàánú fún ayé rẹ sẹ́, ọba tí òjòjú tì ọ́. Lift your voice and give thanks to him. Lift your voice and thank him. Just exhort him. Lord, we thank you, Lord Jesus. Father, we thank you. Lord, I exhort your name. Father, we thank you, Holy Spirit. Thank him, give him prayer. Exalt him, Father, we thank you, we give you praise. Lord, we worship you. Somebody thank him. Honor the Lord from the bottom of your heart. Bí Ọlọ́run ga láti inú ọkàn rẹ ni. Yìn fún oore ńlá. Jésù ṣé o. Jésù mà ṣe. Ẹni tó pọ̀ nípa àti agbára ó ṣe lórí ayé mi. Somebody thank him for your life. Dúpẹ́ lórí ayé rẹ, dúpẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Ọba tí òjò burú fún ọ. Ọba tí òjò bàjẹ́. Ẹni máa ń òjò rìnrìn àrè. Bẹ́ẹ̀ ni. Ọba tí ò jẹ́ bí ayé ṣe rò ó kórí mọ́ ọ lára bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba bí ayé ṣe gbèrò rẹ̀. Ọba tí òjò wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹni máa ń sọ ẹ́ lò ṣe o. Olùgbèjà ayé mi. Ó ní tọ́jú mi lèmi fọpẹ́ fún. Onítọ́jú ayé mi èmi fọpẹ́ fún. Kò mà jẹ́ n ojú ẹkún rárá o. Kò mà jẹ́ n rẹ̀kẹ́ o ṣe o jàre. Táyọ̀ lèmi àti lèmi wà o. Onítọ́jú lèmi fọpẹ́ fún ẹni tó fi gbogbo ògo fún. Ọba tí ò jẹ́ orójú ẹkún. Ẹni máa ń sọ èdè tí ò jẹ́ kí ẹ̀rẹ̀kẹ́ ò ṣe é. Ò tayọ̀ níṣẹ́ o. Ilé rẹ̀ àtiwọ́ wà sẹ́. Ọba tó tún fún ọ lẹ́nu ọ̀rọ̀ sọ. Ayé rojú bẹ́ẹ̀ lọ Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kí bí ìṣẹ̀lẹ̀ Ọlọ́run ni ò fún wọn ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pa ọmọ tó pa ọkàn rẹ mọ́ tó pa ilé mọ́ tó pa ayé rẹ mọ́. Lift your voice and appreciate the one that is with you. Agbèjẹ ni adó tí ẹni. Ọba tó dó tì ọ́. Ọba tí ò jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí ọ. Ọba tí ò jẹ́ kó di ẹgbẹ́ dìgbàdìgbà. Ó yẹ ẹgbẹ́ ọba tí ò jó rí bẹ́ẹ̀. Jésù ṣé o. Thank you my Father. Ó dó tì wá, ó pa wá mọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé pé àìṣẹ́ ọwọ́ mi náà ni mo fi rí bẹ́ẹ̀. No, ẹlẹ́ṣẹ̀ ni wá. Lọ́fọ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Wá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin and to cleanse you from all trespasses, from all transgression. Sọ fún Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí. Orúkọ Jésù dára. Gbogbo àṣírí rẹ̀ mi gbogbo. Ẹni máa ń Ísírẹ́lì dárí jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ jọ̀ọ́ wẹ̀ ayé mi. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ yìí kí Ọlọ́run kó dárí jì. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé wa. Let the blood of Jesus purify our life. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ayé wa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó tú ilé wa ṣe. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó tú ọ̀nà wa ṣe. Ẹ̀jẹ̀ Jésù tú ayé wa ṣe lónìí. Tú ọ̀nà wa ṣe. Ẹ̀jẹ̀ Jésù tú ilé mi ṣe. Ask the blood of Jesus Christ to purify your heart. Bèrè fún ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọkàn rẹ mọ́. To purify your soul. Kó wẹ̀ ayé rẹ mọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. The blood of Jesus cleanse my life. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi. Let that blood purify you. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ilé mi sẹ́. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Mọ́lọ́run lánàá kó gbàdúrà. Ẹ̀jẹ̀ rẹ̀ Olúwa dà lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Ayé mi yìí jó ráàánú gbà. Orí mi yìí jó ráàánú gbà. Ayé mi yìí jó ráàánú gbà. Iṣẹ́ mi yìí jó ráàánú gbà. Ọ̀nà mi yìí jó ráàánú gbà. Ilé mi yìí jó ráàánú gbà.
Ẹ pe orúkọ Jésù. Let my life receive your mercy. Let the mercy of God rest on me. Ayé mi gba àánú ńlá. Ilé mi gba àánú ńlá. Orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Bẹ́ẹ̀ kò bèrè lọ́wọ́ àánú Ọlọ́run alààyè. Kàlímà ó sàtẹ́lì mà á. Kàṣándàlì mò ó sàtẹ́lì ẹ̀. Orúkọ Jésù bí tó wà sẹ́. Ó dá kó rá àánú gbà ni. And the mercy of God to rest on you. Kí àánú Ọlọ́run kó jọba nú ayé ẹ̀. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ilé mi ni. Lórí ayé ọmọ mi ni. Wọ́n náà ń bèrè fún àánú Ọlọ́run. Ask for the mercy of God to locate you. Bèrè fún àánú yẹn. Nínú àdúrà yìí. Nínú àwẹ̀ àtàdúrà yìí. Olúwa ṣàánú mi ni. Wọ́n náà bèrè fún àánú. Ṣàánú lórí ayé mi ni. Àánú mo tọ̀ wá fún. Father, I look unto you. Olúwa mo bèrè fún àánú ni. Àánú mo ké pe. Lórí ìtẹ́ àánú ṣàánú mi. Àgọ́rọ̀ ṣàánú fún mi. Ṣàánú fún mi. Wọ́n náà bèrè fún àánú yẹn. Ask for the mercy of God to turn things around for your life. Ask for the mercy of God to favor your life, to lift you up for something great. Bèrè fún àánú ńlá yẹn. Olúwa ṣàánú fún mi. Ayé mi ń fẹ́ ni. Ní orúkọ Jésù. Ayé mi ń bèrè fún àánú. Ó yá ṣàánú mi. Lórí ilé mi. Somebody pray that Lord God will to have mercy. To have mercy to favor you in this season. Olúwa ṣàánú fún mi. Kí ọwọ́ mi bá oore láyé. Olúwa ṣàánú fún mi. Kójú má ṣe tì mí. Ó yá. Ask God for his mercy. Bèrè fún àánú ńlá. Àánú ńlá ni kó ṣe fún mi o. Olúwa ṣàánú fún mi. Orúkọ Jésù. Ọmọ Ọlọ́run ńlá ni kó gbàdúrà. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣàánú fún mi. Sọ fún Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ má gbàgbé láti ṣe ẹ. How many? 15. Èèyàn 15. Pastor yẹn náà pọ̀. Èèyàn pàápàá ṣe fún Ọlọ́run. Hallelujah. Díẹ̀ kanú mi kò ṣe ọ́ o. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Ó yá gbàdúrà. Díẹ̀ kanú mi kò ṣe ọ́. Have mercy on me. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Oníjẹ́ kanú mi kò ṣe ọ́ o. Ẹni tó dá mi ẹlẹ́dàá mi. Wá ṣohun ayọ̀ fún mi. Nínú ọdún iṣẹ́ bàbá mi mọ́ o. Díẹ̀ kanú mi kò ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi. Bàbá ọmọ ni mo wá kiri Olódùmarè ṣẹ́ o. Iṣẹ́ làwọn èèyàn wá kiri bàbá mi. Ó yá ṣàánú ayé àwọn èèyàn yìí bàbá mi máa. Lórí iṣẹ́ rẹ o, lórí ọmọ rẹ. O gbúdọ̀ tún jí àmọ́ sí ọdún yìí. O gbúdọ̀ tún bó ṣì nínú ayé rẹ ni o. Oye bá dárúgbó gbé ọ níjà. Ó gbà lọ́wọ́ ẹ̀yà, ó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gànṣẹ́ o. Ó ṣàánú ayé rẹ o, ìlú iṣẹ́. Ó fòrè rí ọlọ́, káyé kó rí. Bàbá jẹ́ kanú mi ṣokó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi. Káyé kó mọ̀ pé mo rí ọ. Jẹ́ kanú mi kó ṣe ọ́. Ó yá sọ fún Ọlọ́run. Olúwa wá ṣòun ayọ̀ fún mi. Bàbá ayé rẹ ń fẹ́rẹ̀ o. Kọ́lọ́run kò fi fún ọ. Gbogbo ìtìjú ayé rẹ ni Kọ́lọ́run kò mú kúrò sẹ́. Tọ́kì ọkú oríire o. Kárí ariwo bá ayé rẹ yọ̀sẹ́ o. Kọ́yin Ọlọ́run rẹ lógo. Ó ti tó Ọlọ́run Olódùmarè. Oníjẹ́ kanú mi kò ṣe ọ́ o. Ẹni tó dá mi, bàbá mi o. Wá ṣohun ayọ̀ fún mi. Káyé lè mọ̀ pé mo mọ̀ ọ́ sá. Jẹ́ kanú mi kò ṣe ọ́. Óyá Olúwa. Wá ṣohun ayọ̀ fún mi. Bàbá ẹnìkan wà nú àdúrà yìí. Ìyá rẹ ò sí ń bẹ̀ fún ọ. Ó na kí Ọlọ́run kó rójú rere Ọlọ́run.
pàṣẹ lórí ọmọ lórí iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà rẹ lórúkọ Jésù. Ó di dandan kọ́ lọ́rùn kó ṣàánú rẹ o, kó bá ọrùn ìyà tó jẹun, kó bá ọrùn ohun táyé wí, kó bá ọrùn kó ṣèyanu, kó fagbára rẹ lórí ayé rẹ ni. Bàbá oníjẹ́ ẹ̀kanu ni kò ṣe o, ẹlẹ́dàá mi o, oníwáṣọ òun ayọ̀ kíkẹ́ ó yá kọ̀ tá lẹ́nu mọ́ṣá, ẹ̀kanu ni kò tì ọ́. Olúwa wáṣọ òun ayọ̀ kíkẹ́ bàbá. Orúkọ Jésù, Lord have mercy on me. Ẹnìkan mò ń bẹ̀ wí o, Olúwa ṣàánú fún mi, jẹ́ kí aṣọ ìyà mi fàya. Lord have mercy on me. Ẹ mú ìtìjú ayé mi kúrò. Olúwa gbogbo ìtìjú bí táyé ti ro ayé rẹ pin. Olúwa jẹ́ kí ṣàánú fún mi bí táyé ti rò mí pin, bá mi dìde fún mi. Ask the Lord Jehovah God to rise for you. Arise for me, O God. Dìde fún mi níbi táyé ti ro tèmi pin. Ibi táyé sọ pé tán fún mi pé mi lè jẹ́ nǹkan kan mọ́. Ọlọ́run dìde fún mi. Orúkọ Jésù wọ́n nù ìyà ayé mi nù. Take away the reproach of my life. Ẹ mú ẹ̀gàn ayé mi kúrò. Take away the reproach of my life. Ẹ mú òṣì ayé mi kúrò. Take away every suffering of my life. Mọ́nà ńlá ní kò gbàdúrà. Ṣàánú fún mi ni. Ó ti pẹ́ mo ti ń bá wa wá. Ó ti pẹ́ ṣàánú fún mi ni. Àní pé Jésù sẹ́, ṣàánú ayé mi ni bàbá. Ó ṣàánú mi lórí ọmọ mi ni. Ó yá màmá gbàdúrà. Bàbá ó ṣàánú mi ni. Àìrìnà kúzà délì mo ṣàtà. Kàtólì mo kò sòtò libèrè kẹtẹ. Mayeli mo kò tò libèrè bẹ̀tẹ̀kẹtẹ̀ á. Mayeli mo kò sòtò tó lì kéré gbogbo. Ó ṣàánú ayé mi ni. Mọ́nà ńlá ni kò gbàdúrà. Tell the Lord to have mercy upon your life. Baba, you will have mercy on me. Olúwa ṣàánú mi ni. Have mercy on me. Ẹ mú ìyà kúrò nínú ìran mi. Ó ẹ ṣàánú mi sẹ́. Kò sáńdàlì mo kó sàté. Tó bá ṣàánú Jákọ́bù, èyí tó súre fún ayé rẹ̀ sẹ́. Tí òjò kúnú yà. Ó yá ṣàánú mi. Somebody pray. Katali mo sandaya. Ẹ bí orúkọ Jésù bí tó wà ní. Ọlọ́run ṣàánú ayé mi. Ayé mi ń fẹ́ àánú. Olúwa ṣàánú ayé àwọn èèyàn yìí. Olúwa ṣàánú ayé àwọn èèyàn yìí. Orúkọ Jésù. Màkálì mo kó sàté. Àní gbàdúrà ṣe. Ọlọ́run ṣàánú mi ni. Màkálì mo kó sàté lè kó sàdé. Mo fẹ́ dìde. Mo fẹ́ kí ogun tó lé ayé mi ká ó ṣe lónìí. Ọlọ́run porúkọ Jésù bí tó wà sẹ́. That Lord Jehovah God to have mercy upon you. Ó dá kó dára fún ọ̀nà ọdún yìí. You must prosper. It shall be well with you in this year. Ẹ bí orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ mi gbogbo yẹ kó padà wá. Ó Makali Makusateli Mokosate. Àní porúkọ Jésù bí tó wà sẹ́. Ó yá ṣàánú mi. Have mercy on me. Olúwa ṣàánú mi. Have mercy on me. Ẹ̀tọ́ mi padà wá fún mi. Olúwa ṣàánú mi. Kó ṣẹlẹ̀ nú ayé mi náà ọdún yìí. Ọwọ́ mi kó gba ire. Mọ́lá ńlá ni kó gbàdúrà. Ó na kí orí rẹ kó gba ire. Ní orúkọ Jésù. Àní gbàdúrà sẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, until you are tired, nothing will change. Everyone that receive a transformation in their life, go before God and tell him that enough is enough. When someone is silent in all his issues, like that thing will remain there. Until you come to a point, I'm tired. Jabez went before the Lord that he's tired. Also, is not that what Jacob did? Put up a fight with the angels of the Lord, saying, no, until you bless me. Hallelujah. The same thing, Anna. She went before the Lord, said, no, this Shiloh must be a different one in my life. But Shiloh eléyìí tó ń wá yìí, ẹ̀gán lè pọ̀ jù.
ọ̀rọ̀ ètò gẹ́ ilé tí màmá yìí sọ sáyé òun tó alájẹnu oníjẹkújẹ ẹnu ẹ̀ bọ̀ọ̀lì hallelujah ó jẹ́ sórí ibi tí dé ni ó kàn ń wò ó wo wòkíwòkí hallelujah pé enough is enough. Ọlọ́run náà mi jẹ́ èmi nù nínú ọdún yìí remove my tears from me ẹnu mi jẹ́ ayé mi nù mo sunkún tó Olúwa mo dààmú tó I've suffered I've waited enough mo ti dúpẹ́ tó dìdénú ayé mi lónìí masando bakusha tali mokoso toriaba ẹ pé orúkọ Jésù ask the Lord to arise to fight for you Olúwa dìde kó gbà mí kẹ́ ẹ mú ogun tó bẹ́ dojú ti ayé mi kúrò ní orúkọ Jésù arise O God to fight for me kẹ́ ẹ gbè mí níjà kẹ́ ẹ gbà mí lọ́wọ́ ìyà dojú ti ayé ẹni ó yá màmá ń bọ́ lọ́wọ́ àṣẹ gbogbo ogun tó bẹ́ dèṣì lé ọ gbogbo agbára tó fẹ́ sọ ọ́ di aláìmọ́ṣe ènìyàn sẹ́ wọ́n agbára tó fẹ́ ní tiẹ̀ yàtọ̀ ó yá màmá orúkọ Jésù dáadáa yẹn Olúwa gbà mí lọ́wọ́ ìyà yìí ojú ò gbọdọ̀ tì mí Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀gàn ask the Lord to deliver you from this shame from this disappointment of life Olúwa gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn yìí ó yá pọ̀ mọ́lọ́run lánàá kó gbàdúrà Olúwa gbà mí Olúwa enough is enough ó tó gẹ́ o enough is enough ọwọ́ ìyà ìtó kú òun ayé mi ọwọ́ àìgbóore ṣe yìí ó tó ní orúkọ Jésù ọwọ́ ìpọ́njú ìtónú ayé mi tẹ́lẹ̀ lọ ó tó gẹ́ ó tó gẹ́ ó tó gẹ́ ó tó gẹ́ gbogbo ogun tó bẹ́ dúdú tì mí gbogbo agbára tó fẹ́ fayé mi ṣe yẹ̀yẹ́ ó yá lánàá kó gbàdúrà call the name of the Lord that Lord Jehovah God to put an end to it ó dá kí òpin kó dé bá ó dá kí òpin kó dé bá ó dá kí òpin kó dé bá gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa ayérayé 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 bóyá o ayérayé ayérayé gbà mí lọ́wọ́ ìdádójú bóyá o ayérayé bàbá ayérayé bá ayérayé lọ ayérayé everlasting ayérayé gbà mí lọ́wọ́ ìdádójú tì ní ogun tó fẹ́ dójú ti ayé rẹ o ogun tó fẹ́ dójú ti ìrìn àjò rẹ sá Ọlọ́run kò dojú ti ogun náà kó fọ̀tá rẹ ṣe sí gbangba kó fọ̀tá rẹ ṣe sí ní gbangba nínú ọdún yìí nínú oṣù yìí ni ní kankan Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ káyé lè mọ̀ kó lólùgbèjà ṣẹ́ o bàbá ayérayé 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 gbà mí lọ́wọ́ ọ̀tá lójú tì ní bóyá ayérayé kábíyèsí ayérayé Ọlọ́run ayérayé ẹlẹ́dàá mi ayérayé bàbá o ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá lójú tì ní ogun tó fẹ́ lójú ti ayé rẹ̀ ò kọ́lọ́run ṣẹ kó sátọ̀ wá kó sádìọ́ Ọlọ́run ìyanu ó di dandan fún Ọlọ́run kó gbọ̀ ṣẹ́ ó gbúdọ̀ tún mọ́ Ọlọ́run táyé rẹ̀ jìyà ó gbúdọ̀ tún mọ́ Olódùmarè káyé rẹ̀ mọ́ṣí ayérayé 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 bàbá o ayérayé ayérayé gbà mí lọ́wọ́ ọ̀tá lójú tì ní ayérayé gbà ogun lé ayérayé ogun tó lówó nígbà yìí sọ bẹ́ẹ̀ ayérayé gbà mí lọ́wọ́ lójú tì ní ayérayé gbà mí lọ́wọ́ ogun tí lé ayé ẹni ká ogun tó lé ayé ẹni ó tó fẹ́ padà ayérayé gbà mí lọ́wọ́ oyè gbogbo ẹ̀mí kẹ́mi àyè máa kú sátẹ́lẹ̀ mú bàbá oyè wọlé ayérayé gbà mí lọ́wọ́ oyè
sátà. Ayérayé náà ó yá gbáyé mi gbáṣẹ́ mi sẹ́ gbáyé àwọn èèyàn yìí ó yá lórúkọ Jésù. Ayérayé dá mi lọ́wọ́ ká lójú tì mí. Ayérayé dá mi lọ́wọ́ ká lójú tì mí. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ já ayé mi wòwò. Ogun afẹ́ ayé ẹni ṣẹ̀sín. Tell the Lord to deliver you. Every battle of your life to want to naked my fear ṣẹ̀sín ayé orí o. Ayé ogun tó fẹ́ fi ìrìn àjò rẹ̀ ṣẹ̀sín. O ti wà ń bẹ̀ láti jọ yẹn papers orí kankan bẹ̀. Ilé ọkọ ayé ò fẹ́ kó gbádùn bẹ̀ wọ́n fẹ́ kó tì ọ́ jáde. Wọ́n gbé báàgì ilé ẹ lọ́wọ́ padà lé mọ́mì rẹ̀. Kó sì jẹ́ pé ọkọ náà ni wọ́n fẹ́ dèṣì lé ọ pé ẹ máa jùlẹ̀ ẹ máa gbélé egi kó máa gbé máa jùlẹ̀ ní. Ẹ pọ orúkọ Jésù. Olúwa gbà mí. Ayé tú mi sílẹ̀ lọ́wọ́ ogun tó fẹ́ já mi wòwò. Ogun tó fẹ́ fi ayé mi ṣẹ̀sín. Èyí tó fẹ́ fọmọ mi ṣẹlẹ́yà. Ogun tó fẹ́ sọ mí dà láìmọ́ṣe ènìyàn. O ti ń ṣe látijọ́ yẹn. Ogun tó fẹ́ sọ ẹ́ dà láìmọ́ṣe. O ò rí nǹkan kan tọ́ka sí pé àyẹn eléré ilẹ̀ rèé alimaku sateli mukata kalimaku nele boko sate. Ogun tó fẹ́ fọmọ ṣẹ̀sín ní kòtólì moko sate. Ogun tó ní onáwó dànù láyé. Ẹ bí orúkọ Jésù. Ó yá bó ṣe táwọn ọmọ yẹn. Ogun tó fẹ́ kó jèrè ọmọ. Ó yẹ pé orúkọ Jésù. Ayé gbà mí lọ́wọ́ ogun náà ní ogun tó fẹ́ dójú ti ayé mi yìí. Ó yá Olúwa gbà mí. Ó ṣe ẹ̀zámù tán ní tẹ̀lé katakata. Ó fi rí nǹkan kan ṣe. O tún fẹ́ ṣe bọ́ọ̀dù ẹ̀zámù. Wọ́n ń gbọ́ ọmọ lẹ́ẹ̀mbẹ̀ ni. Kàtàlì moko sàtà. Òdo ló ń gbélé ẹ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ayérayé gbà mí o. Làtàlì moko sàtẹ̀. Ó yẹ mú ẹ̀gàn ikú. Ẹ gbà mí lọ́wọ́ ogun tó fẹ́ dójú tì mí. Ní orúkọ Jésù. Ó yá. Ẹ gba ayé mi. Lọ́wọ́ àyíká àtàyídà. Èyí tó fẹ́ fi ayé mi ṣẹ̀sín. Ó yá gbàdúrà. Olúwa gbà mí. Mo ti fi ọ́ ṣe bí ìsádi. You are the place of my refuge. Mo ti fi ọ́ ṣe bí ìsádi. Ọmọláńlá lanu kó gbàdúrà. Olúwa, mo ti fi ọ́ ṣe bí ìsádi ayé mi. I have make you the place of my refuge. Ọlọ́run, mo ti fi ọ́ ṣe bí ìsádi nínú ayé mi. Ọlọ́run gbà mí o. Sọ fún Jésù kó gbà. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ask the Lord to deliver you ní orúkọ Jésù. Olúwa gbà mí lónìí. Olúwa gba ayé mi. Olúwa gba ayé mi. Olúwa gba iṣẹ́ mi. Olúwa gba ọ̀nà mi. Olúwa gba ilé mi. Mo ti fi ọ́ ṣe bí ìsádi. I have made you my place of refuge. Ìwọ mo sátọ̀ wá. Ojú ògbúdọ̀ tì mí. In 2021, ojú ògbúdọ̀ tì mí. Ojú ògbúdọ̀ táyé àwọn èèyàn yóò ní orúkọ Jésù. Ọ̀tá ògbúdọ̀ yọ ayé wọn ní orúkọ Jésù. Ògbúdọ̀ dẹni ìyà. Ògbúdọ̀ dẹni ẹ̀sín. Ó yá gbàdúrà. Kó má bàa dì ní orúkọ Jésù. Kó má bàa dì wọ́n fọ̀rọ̀ ayé wọn lọ ní orúkọ Jésù. Wọ́n bá ìwọ Ọlọ́run sọ. Olúwa dìde. Ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Màsátà tálímàkálí mokosoto. Ó yá gbàdúrà. Nènènè mokosoto tó rẹ̀. La prendo ní bàkàsà. Àní orúkọ Jésù. Olúwa dìde lónìí. Olúwa dìde lónìí. Arise, O God. Olúwa dìde lónìí. Ní orúkọ Jésù. Dénú ìṣẹ́gun rẹ̀. Ní orúkọ Jésù. Dénú agbára rẹ̀. Dénú ògo rẹ̀. Dénú ẹwà rẹ̀. Ní ayé àwọn èèyàn yìí. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Olúwa dìde. Ní agbára rẹ̀ kó bọ́ aṣọ yẹn dànù. Olúwa dìde. Take away every cloth of suffering, every cloth of shame, every cloth of disappointment in their life, O God. Ní orúkọ Jésù, gbogbo ògo tí ayé jù sí kànga, Olúwa mú jáde. Ní orúkọ Jésù, gbogbo ògo tí ayé jù sínú kànga. Ní orúkọ Jésù, gbogbo ògo tí ayé jù sí kànga. Ògo tán náà ò lè rí mú. Ọ̀run wá jáde. Ọlọ́run tọ́wọ́ rẹ̀ òkú. Locate their glory for them. Bring the glory out. Mú ògo náà jáde ní orúkọ Jésù. Mú ògo náà jáde ní orúkọ Jésù. Mú ògo náà jáde ní orúkọ Jésù. Mú ògo náà jáde. Bú àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ògo ayé rẹ kó jáde fún ọ lónìí. Àmín. Mo gbàdúrà fẹ́nìkan. Ẹni tó àgbé ṣáláńgá lòún gbé sí. Ẹni tó wò títí pé ṣáláńgá lòún dà sí. Ibikíbi tó bá dà sí ọwọ́ Ọlọ́run ká. Agbára bàbá ká o. Agbára Jésù ká. The hand of God can reach that place.
agbára bàbá ká o agbára Jésù ká gbogbo ìṣòro tó wà láyé mi o agbára Jésù ká gbogbo tí ayé ju orí ayé rẹ sí where they have thrown it away ibi tí ayé dà sí kò bá jẹnu ṣáláńgá lọ́lọ́rọ́ sí bẹ́ẹ̀ bó o lè rí mọ́ ìwọ́kẹ̀ o lè rí kíní èlò ẹni tó wò títí dèkéli moko sátálì moko sátélì moko sátayaba kẹtẹkẹtẹ rìpándàlì moko sátálì moko sátá ilé olórogún màyílì màkàlì màkú sátélì moko sẹtélì moko sátẹ lèlímà alábàkà sátátàtà kò nànà màkà sátélì moko sòtòdè kéré moko sòtòdè kaba ní kaprando síkélébò ọ̀run kò tú ọ sílẹ̀ àmín sàmìlàlà àìlì màkàlì màkú sátélì màkàtà kedire mokoso to tele botoya kalimakuse tele mokoso to ye kere makali makasate ní orúkọ Jésù ọ̀run kó tú ọ sílẹ̀ àmín sàmì dáadáa ní orúkọ Jésù oya Olúwa kó tú ọ sílẹ̀ àmín gbogbo èṣì ẹni tán ti dàgbó gbogbo ògo tí ayédúkọ rìn jìnnà sí ọ ní orúkọ Jésù torí pé o fi Ọlọ́run ṣe bí ìsádi oya kó dá ògo padà fún ọ àmín ogun onílara ogun ẹ má jò ó dàgbà ẹ má jò ó ga ogun ẹ má jò ó dàgbà ẹ má jò ó ga ogun ẹ tó lóun òun fẹ́ ìyà tó ń jẹ òun fẹ́ fi pọ́n ìyá rẹ lójú ni ìyà tí wọ́n ń forí kó yìí pé ìwọ kẹ màmá rẹ ní ẹ kó lámbẹ̀ gbogbo ogun tó forí kó ní orúkọ ogun onílara ogun nulẹ̀ ní orúkọ Jésù lónìí kó dópin àmín lónìí kó dópin àmín ẹ pọ orúkọ Jésù bí tẹ wá call the name of Jesus ẹni máa ń Ísírẹ́lì gbèjà mi fight for me you have discovered that you cannot fight it alone. I hope you have discovered that. Please type say yes or no. I hope you have discovered that a ti mọ̀ pé o lè dájà ẹ̀ jà bí àbí a sì lè jà ní igọ̀ mighty God bóyá mascara sí ni èwo mẹ gba pásítọ̀ yìí ètìta ẹyàwó tí ẹ mọtò owó wrestling dọ̀tún bóyá aṣọ Michael sí ni èwo mẹ bóyá ọkọ gàǹsì pápápá hallelujah mo ní you have discovered you cannot fight this battle ìjà yìí ò ṣe dájà I told you kò ń sọ̀rọ̀ ẹnu. I told you that it's not that I will go and beat them up now. Man, now truly you can beat them. You can egor them in the morning. In the day, kó fọ́ wọn ní ẹ̀ṣẹ̀ kéyìn yọ bọ́lẹ̀ lẹ́nu báyìí kan ṣàwárà kátá sọ́wọ́ rẹ̀ pé yín rè ó gbé yín lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni you can do all that. Gbogbo ohun tó ń nàyàn ju ọwọ́ lọ́wọ́ ayé ò ní rí ọ̀nà. Àmín. Sàmì dáadáa. Mo ní ohun tó ń nàyàn ojú ọwọ́ that is more than hand abẹ́ ni torí àwò pé ẹ̀rọ̀mí àgbàtàn bá nà títí àwò pé kínú ẹ̀yẹ́ kó máa lọ kí ló tún kù kí ló kú ṣe láyé ọwọ́ ẹgbẹ́ ọ̀tá náà tó o pé let me give it all ní orúkọ Jésù ayé ò ní rí ọ̀nà àmín ẹ pé orúkọ Jésù mọ̀yánà màkàtàlíà Olúwa gbà mí ogun ìjù mi lọ orúkọ Jésù Lord this battle is bigger than mine. Is bigger than me. Ẹ pé orúkọ ogun èyí jù mí lọ. Ogun tó wá títí tó ríṣẹ́. Ẹ pé orúkọ ẹ bá ń finá sí bàbá. Ogun èyí jù mí lọ. Ogun tí ò fẹ́ kémi náà kí n tiẹ̀ rí kí n rọ́mọ bí kó o rọ́mọ gbẹ́jọ́. O ti wà lẹ́nu ọjọ́ yẹn láti títí. Ogun tí ò fẹ́ kórílẹ̀-èdè kókó san ọ́. Ẹ pé orúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí bísíǹsì yẹn dàgbà. Tó fẹ́ kí bísíǹsì yẹn kú mọ́ ọ lọ́wọ́. Àìlì màsáìdà ogun yìí jù mí lọ ogun ọ̀run gbà mí ẹ porúkọ Jésù ogun yìí jù mí lọ Ọlọ́run bá mi ṣe ogun yìí ẹ pe orúkọ Jésù ogun yóò jù ọ lọ bàbá ṣùgbọ́n ogun ilé lọ ogun yóò jù mí lọ this battle ó lè ka agbára rẹ ka bá mi ṣẹ́gun yìí ṣẹ́gun ìfún mi
ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi, ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Hallelujah, hallelujah. Ó dọ̀kọ́lọ̀ kó ṣẹ́gun fún ẹ o. Ó dọ̀kọ́lọ̀ kó ṣẹ́gun fún ayé rẹ ni. Mo ní ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún mi o ọmọ, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Óyá óyá ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ọlọ́run ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Óyá óyá ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Ọlọ́run kò ṣẹ́gun fún ọ̀sẹ̀, kò ṣẹ́gun fún ọ lórí ayé. Bàbá ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi lórí ọmọ mi. Ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Ó yá sọ fún Ọlọ́run, ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Nínú ọdún yìí ṣẹ́gun fún mi o bàbá, ṣẹ́gun fún mi. Ó yá ogun ayé mi lè lálejò, ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Ó yá ṣẹ́gun fún mi nínú ọdún yìí lórí ọmọ o bàbá, ṣẹ́gun fún mi. Sẹ́yìn ó yá wí bẹ́ẹ̀, ṣẹ́gun fún mi lórí àjò rẹ lẹ́nu iṣẹ́ rẹ ni o. Ṣẹ́gun fún mi ogun tó lè lálejò bàbá rẹ. Ṣẹ́gun fún mi ogun tó máa lọ túra rẹ̀ mú wá. Ṣẹ́gun fún mi ogun tó máa lọ túra rẹ̀ mú wá sẹ́. Ṣẹ́gun fún mi. Ó yá ṣẹ́gun fún mi. Ó yá ṣẹ́. Ó yá lórúkọ Jésù. Ṣẹ́gun fún mi. Ó yá lórúkọ Jésù. Ọlọ́run tó ṣẹ́gun fún ayé rẹ ni o. Ṣẹ́gun fún mi lónìí. Ṣẹ́gun fún mi lónìí. Ṣẹ́gun fún mi. Ẹ porúkọ Jésù. Ogun ayé mi lè lálejò. Olúwa ṣẹ́gun fún mi lónìí. Ogun ayé mi lè lálejò. Give me that victory, oh God. Olúwa fi ìṣẹ́gun fún ayé mi. Give me that victory. Gbà mí lọ́wọ́ ogun tó máa ń túra rẹ̀ mú wá. Ogun tó máa lọ ń túra rẹ̀ mú wá. A tún lọ túra mú wá ni. Wàá rò pé ó ti bọ́. Ogun tó tún fara rẹ̀ hàn. Ogun tó máa ń fara rẹ̀ hàn ní gbogbo ìgbà. Monthly battle. Yearly battle. Ogun tó máa ń fi ara rẹ̀ hàn ní gbogbo ìgbà. Tí nǹkan bá ti fẹ́ dé, a tún yọjú. Èmi rèé o. Tó bá tó fẹ́ ṣe báyìí, ogun a tún yọjú. Òun rèé. Kàlímà kú sàtẹ́lì mà. Olúwa ṣẹ́ ogun náà fún mi. Ẹ gbè mí níjà. Fight for me, O God. Ẹ gbé ayé mi níjà. Olúwa ṣẹ́gun fún mi. Ogun ayé mi lè lálejò. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Ogun ilé mi lè lálejò. Sọ fún Ọlọ́run kó ṣẹ́gun fún ọ. Olúwa ṣẹ́gun fún mi. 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 Àní gbàdúà. Kọ́lọ́run kó ṣẹ́gun fún ọ. Olúwa ṣẹ́gun fún mi. Orúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún mi. Ẹni máa Ísírẹ́lì ṣẹ́gun fún mi. Ṣẹ́gun fún ayé mi. Ọlọ́run gbàdúà. Sọ fún Ọlọ́run. Lọ́wọ́ ogun tó máa ń túra rẹ̀ mú wá. Ní orúkọ Jésù. Ogun tó ń túra rẹ̀ mú. Ó yá ṣẹ́gun fún mi. Orúkọ Jésù. Ẹ jẹ́ níṣẹ́gun lórí ogun yìí. Ní orúkọ Jésù. Ogun ìsọ agbára nù lórí ayé mi o. Ní orúkọ Jésù. Ogun ìsọ agbára nù ayé mi o. Ogun tó máa ń túra rẹ̀ mú wá fún ayé mi. Ogun tó sọwọ́pọ̀ that join their hands together against me.
ogun tó fọwọ́sowọ́pọ̀ fún mi, gbogbo èèyàn tó fọwọ́sowọ́pọ̀ fún ayé mi, gbogbo àwọn tó pinnu fún ìbànújẹ́ fún ayé mi sẹ́, Olúwa ṣẹ́gun fún mi, gbà mí lọ́wọ́ wọn lónìí, gbà mí lọ́wọ́ wọn lónìí, àní gbàdúrà kí Ọlọ́run kó gbà ẹ́ lọ́wọ́ wọn. Olúwa gbà mí lọ́wọ́ wọn, Olúwa gbà mí, deliver me from their hand. As the Lord, in Jesus' name we pray. Psalm 83 verse 1 say, keep now thy silent, keep not thy silent, O God. Má ṣe dákẹ́. Tẹ́lẹ̀ lọ, Olúwa má dákẹ́. Ẹnìkan ló pariwo síta yẹn o, òun náà ti á pariwo, Olúwa má dákẹ́. Keep not thy silent, O God. Má àgbàtọ́ Ọlọ́run lè ṣe. Kí ló wá ń wáyé rẹ̀ ràn ná? Má wò mí ràn. Ayé ó bèrè pé wọ́n dá o. Olúwa má wò mí ràn kójú tì mí. Gbogbo àwọn tó ń bèrè fún ìtìjú, Olúwa dójú tì wọ́n. Keep not thy silent, O God. Hold not thy peace. Má dákẹ́. Má dákẹ́. Be not still, O God. That's not my word. This is the word of God. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ọ̀rọ̀ mi kọ́. Ẹnìkan ti ké pe Ọlọ́run bẹ́ẹ̀. Má dákẹ́. Sọ fún Jésù ní 2021, má dákẹ́ nítorí tèmi. Kọ́lọ́run má dákẹ́, wọlé ògbúdọ̀ dákẹ́. For God not to be silent, is you that you will not be silent. Kọ́lọ́run má fi lè má dákẹ́, ìwọ ló ò ní dákẹ́. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Bẹ́ẹ̀ ni o, èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní máa gbà o, ayé mi kò fi gún régé. Àdúrà ní máa gbà o, ayé mi yóò fi gún régé. Àdúrà ní máa gbà tó fi gún régé. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Ọwọ́ rẹ dà. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní máa gbà o, ayé mi yóò fi gún régé. Àdúrà ní máa gbà o, ilé mi yóò fi gún régé. Àdúrà ní máa gbà o, ayé mi yóò fi gún régé. Ẹ pọ orúkọ Jésù, má dákẹ́ o. Do not silent, O God. Olúwa má dákẹ́ fún ayé mi, dìde kó ràn mí lọ́wọ́. Olúwa má dákẹ́, dìde kó gbè mí níjà. Orúkọ Jésù, kọ́lọ́run má dákẹ́, kó gbè ọ́ níjà. Ask not to fight for you. Don't keep not thy silent, O God. Olúwa má dákẹ́. Ẹ pe orúkọ Jésù sí ayé mi. Ó ti pẹ́ tí mo ti ń wá ọmọ o. Ó ti pẹ́ tí mo ti ń wá ọkọ o. Ó ti pẹ́ tí mo ti ń wá àṣeyọrí. Sọ fún Ọlọ́run, má dákẹ́. Ọwọ́ ẹ ló wà bàbá. Ọwọ́ ẹ ló wà. Gbogbo agbára ọwọ́ ẹ ló wà. Lo agbára ẹ lórí mi, Ọlọ́run mi. Lo agbára ẹ lórí iṣẹ́ mi. Orúkọ Jésù, màmá gbàdúrà. Pray that Lord God of heaven to fight for you and give you your blessing. Ask the Lord to fight for you and turn things around for your life. Ẹ jà fún mi, ẹ yí padà fún fèrè. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Orúkọ dúà lórúkọ Jésù Kristi, Olúwa wa wọn náà ò ní dákẹ́ ni. I always tell people, ìgbà tó bá dákẹ́, okay, ó yá, ẹ wá sọ nǹkan mìíràn tẹ́ máa ṣe. Máa lọ sọ́dọ̀ pásítọ̀. Okay, o ti ń lọ sọ́dọ̀ pásítọ̀. Olóríṣiríṣi lọ́wọ́ rẹ̀ ni. Okay, yàtọ̀ sí yẹn, máa lọ bá wọn jà. Ẹ ti jà náà rẹ̀ di. Ẹ ti confront wọn náà gbà kan. Kí ló dùkú? You just hold on to God. You don't give up on him. You don't give up. If you don't give up, God will not give up on you. You need that. You hold on to God. Keep not thy silent, O God. Hold not thy peace. Olúwa fún mi rí ayé mi. Give me my blessing. Olúwa fún mi ní ayọ̀ mi. Give me my joy. Ọmọ yẹn á múnú mi dùn tó bá fún mi o. Ilé yẹn wá fún mi ilé yẹn bàbá. Ilé yẹn á múnú mi dùn.
tí n bá rí iṣẹ́ yẹn amúnú mi dùn bàbá ọlọ́run náà máa kó nídìí ẹ̀ ọlọ́run tó ń bá lọ́kọ màdìá yóò múnú mi dùn bàbá orúkọ Jésù tí ń bá láyà yóò múnú mi dùn sọ fún ọlọ́run alààyè tell the Lord that Lord give me yóò ayọ̀ mi ó kún olúwa ṣe fún mi sẹ́ olúwa ṣe fún mi tell the Lord to do it tó bá fún mi wọ ìgbélu táyé fẹ́ á mi má bí ọ̀tá tó fẹ́ tì mí mọ́lé ilé ò ṣe lọ ilé ò ṣe kù gìrì lọ mòhélì mo kó sátálì mà álìà ó yá múnú mi dùn wá múnú mi dùn ọlọ́run gbogbo àgbáyé wá pa mí lẹ́rìn wá polongo ara rẹ o nínú ọdún yìí o bàbá ṣe mí lóore pàtàkì sẹ́ èyí ni mo fẹ́ Jésù wá ṣe. Thank you my daddy, thank you Holy Spirit, thank you Holy Spirit, thank you Holy Spirit. Fún mi thank you my daddy, thank you Holy Spirit. Ohun tí mò ń wò rèé mo rí pé wọ́n gbóúnjẹ ńlẹ̀ wọ́n rí pé àwọn ẹyẹ bàlẹ̀ oúnjẹ yẹn there's a food oúnjẹ wọ́n gbóúnjẹ ńlẹ̀ ṣùgbọ́n mo rí pé àwọn ẹyẹ bàlẹ̀ oúnjẹ yẹn ẹyẹ tí mò ń wò yìí kò ń ṣe pé ẹyẹ oríṣiríṣi. If it is eagle, you know that the Bible compare you to be as eagle, want to strengthen you. If it's like dove, the Bible told us that we gentle like a dove. So those two things God uses as a gentleness or as a place of strength. Ṣùgbọ́n àwọn ẹyẹ mi jẹ́ pé a mọ̀ pé Ọlọ́run ọ̀sùn nǹkan tí ò dárí mú lọ Ọlọ́run nǹkan tẹ̀ mọ̀ gbọ́dọ̀ jẹ́. Mo rí pé àwọn ẹyẹ ó bàlẹ̀ oúnjẹ yẹn ẹ pọ orúkọ Jésù Olúwa mú ọwọ́ ọ̀tá kúrò lórí ayọ̀ mi bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa bẹ́ẹ̀ kó gbàdúrà bẹ́ẹ̀ kó faraya bẹ́ẹ̀ kó gbàdúrà bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa mò ń gbóhùn kan létí mi báyìí ṣíjú bẹ́ẹ̀ kó gbàdúrà dáadáa bẹ́ẹ̀ kó gbàdúrà bẹ́ẹ̀ kó gbàdúrà fọlọ́run ṣé fọlọ́run ṣọ́ ni àbí fọlọ́run tọ́ bẹ́ẹ̀ kó gbàdúrà dáa bàbá bẹ́ẹ̀ kó gbàdúrà gbogbo mú ọ̀tá kò lórí ayọ̀ mi gbogbo ohun tó dèṣì lé ayé mi gbogbo ohun tó dèṣì lé ògo but everything that descend upon the blessing of your life I told you ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ ohun tó wà ní ẹ̀yìn 6 ó ju 7 lọ gbà tó bá ro gbogbo ẹ̀ papọ̀ wà á rí pé ó ju 7 lọ hallelujah tó bá ṣe ìṣirò rẹ̀ 1 2 3 tó bá ro méjèèjì tó ro 1 2 3 4 and 5 together and 6 ó ju méje lọ yóò sọ méje ìjọ̀nù ni ohun tó what behind the scene is bigger than what you see. That's why you don't walk by what you see, you walk by faith in God. Ẹlẹ́bí wọ́n ti ta ayé ẹ̀ mọ́ kánà àpáwátá nínú ẹ̀mí wọ́n ti gba mọ́kànnà nínú ẹ̀mí wọ́n ti tì í gbó ó wá pẹ́ tó wárí ẹ̀ tán sì rí inú ẹ̀mí báwọn ṣe fẹ́ lójúkorojú ibi táyé ti sọ ẹ̀ nù ọ̀run kó wọ́ ọ jáde bẹ́ẹ̀ ṣàmì dáadáa ibi táyé ti sọ ẹ̀ nù where you have lost they have lost you ibi táyé ti sọ ẹ̀ nù ibi táyé ti sọ ìpín rẹ nù ọ̀run kó wọ́ ọ jáde àmín ohun tó Olúwa rán mi kí n wá sọ fún ọ ọ̀run yóò mú ọ jáde àmín kò lè àmọ́ kò sátàlì mọ́ sàté ibi tí ayé ti sọ ọ́ nù kàlí màkúlà màkó sàté abájọ tó hàn fi rí ọ lè má ní màá sàté lìkàbà abájọ tó fi rí gbé kò nà ní mò kò ṣe tèlè rọ kàlí màtá sàtà tètè ẹ abájọ tó fi ń jìyà wàhálì màkó sàìlà ọ̀run kó gbé ọ jáde àmín sàmì dáadáa ibi tí wọ́n ti ju ògo dànù mọ́ ọ lọ́wọ́ ó lè àlìyà sàté lè mò kò sì tẹ́ gàlímà kìtìlì mò kò sì tẹ́ à ní orúkọ Jésù ti Násárẹ́tì ọ̀run kó gbé ọ jáde kó wọ ẹ láwàrí ó yá kó wọ ẹ láwàrí kó fi ọ hàn fún ayé ọ̀run kó fi ọ hàn fún ohun ògo ní orúkọ Jésù ẹ pọ orúkọ Jésù
gbogbo agbára tó dèṣìlé ògo mi, gbogbo èèyàn tó ṣùrù mọ́ ohun tó yẹ kó fi ṣògo, ànànàmàkà tàtàtàtà, àwọn tó sọra ẹ̀dẹ̀ ẹranko ní orúkọ Jésù, àwọn tó sọra ẹ̀dẹ̀ àwọn èèyàn ìjẹ, àwọn ènìyàn ìkà tí ò fẹ́ fi àánú fi ọ̀rọ̀ fún ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ ibikíbi tó wà lọ́pọ̀ o ti ṣe àwọn láyé, àánú kó gbé ọ níjà, Olúwa kó gbé ọ níjà, Olúwa kó gbé ọ níjà. Fight for me, fight for me, ẹ jà fún ọmọ mi ní orúkọ Jésù, ẹ jà fún ayé mi, Olúwa má dákẹ́, lọ́wọ́ agbára tó ṣùrùbò mi, lọ́wọ́ ipá tó ṣùrùbò iṣẹ́ mi, ọmọláwọn lanu kó gbàdúrà níbo ló wà, ó yá kànáà màkúsàtè kìtẹ̀lí pàtà. In Jesus' name we pray. Listen, as a child of God, where the sovereignty of God, where God is in charge, there's nothing called I have a luck. Lucky. Oh, lucky. There's nothing lucky. Yeah, mind any luck. Where there is a sovereignty God, there's nothing called only lucky. Everything must be ordered by God. My am kọ̀débẹ̀ wọ́n fún mi, mo ní luck. No, Ọlọ́run ló order ẹ̀ síbẹ̀. Where there is a sovereignty God, the one that rules in the affairs of men, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọ̀ ayé pípọ̀ dẹ̀ ní luck gan. Ọlọ́run ràn mí lọ, luck tí mo ní, ó ní nǹkan kan. Ọlọ́run ló gbé, Ọlọ́run ló fún ọ. Because when there is one that is in control of everything in life, there is nothing called luck there. He order the step. He position. Hallelujah. He said, release. Also for say to them to release. So when you find yourself in the position, money luck. Luck my program. Money luck gone. Luck shall work for me. God is one that is ordering your step to it. Whether even the people I want to form a show organ, one to form a show all of Molaku to Ọlọ́run ò fẹ́ fún ni. Ọlọ́run fẹ́ fún lówó. Ẹni tó sọmọ ṣòwò organ tó form a show tó ṣẹ́ṣó tó bá lówó ọ̀tún mi mọ́ mi kò tí yé mi bó ṣe ń ṣe kò tí yé mi náà gbà ń gbọ́. Káyọ̀ pé kò dẹ̀ work náà ó yẹ kí ẹ̀ stop ẹ̀. Hallelujah. Do you understand what I'm talking about? Àti kékeré mo ti máa ń gbọ́ gbọ́mọ. Wọ́n máa ń gbọ́mọ wọ́n ti ń àti kékeré náà nígbọ́ ọmọ kékeré sì ní mi o àmì ìlú ó ṣe díẹ̀ náà. Hallelujah. Àṣìgbọ́pọ̀ stop ẹ̀ tí nǹkan kan ò bá wà ń bẹ̀ wọ́n á ti stop ẹ̀ pàkí ní o àwọn àti kájà gbẹ̀gẹ́ àwọn ọmọ ṣòwò kò wọ́ọ̀kì ẹlòmíì wọ́n ti jí gbélé ní báyìí wọ́n ti jẹ́ ẹlòmíì jí gbélé ní ìgbèkè Olúwa yóò gbà wọ́n ẹni tó ń jí gbé Olúwa yóò gbà ṣàmì dáadáa ẹni tó wà lọ́wọ́ ìgbèkùn ọ̀tá yìí Ọlọ́run yóò túlẹ̀ ẹ ṣàmì ẹni tó ń jí gbé ẹni tó ń wá yẹn ọ̀rọ̀ tí mò ń sọ lè mọ iye o ẹni tó ń jí gbé yẹn agbára jíǹde kó lọ gbé níjà ẹ ṣàmì dáadáa ẹni tó ń jí gbé tó wà lọ́wọ́ ìgbèkùn ọ̀tá yẹn we stand in the gap Olúwa tú sílẹ̀ fi orun ìjìká kún àwọn tó gbé dá wọn lẹ́jọ́ ìbínú rẹ kẹ́ni kó gba ìdáláre ó dẹ̀ ṣàmì dáadáa ó mọ ibi tó yí sí àìlìmọ̀ kálìmọ̀ ó sàdáyà kìlìmọ̀ àlìmọ̀ ó sàtẹ́lìmọ̀ kò ṣètè kàlìmọ̀ kó sàtẹ́lìmọ̀ kò sàyà mo rí bike oníkẹ̀kẹ́ oníkẹ̀kẹ́ ní orúkọ Jésù Olúwa kó tú wọn sílẹ̀ àmín ṣàmì dáadáa màílì màálìá we stand in the gap ọ̀run kó gbé ẹni jà màílì mọ̀ ó sàtà Olúwa kó dìde kó gbèjà ká lẹ́nu ọpẹ́ ká fìyìn fún Jésù bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín ẹ pé call the name of Jesus Christ wherever you are Olúwa dìde kó gbèmí níjà lọ́wọ́ ogun tó jù mí lọ mo fẹ́ bọ́ lọ́wọ́ àṣetì I want to come out of this failure mo fẹ́ bọ́ lọ́wọ́ àmúbọ́ yìí mo fẹ́ bọ́ mo ní ẹni tó ṣòwò mi gbàgbé ẹni tó ṣòwò Ọlọ́run fẹ́ fún lówó ni ó kọ̀ kan ó lọ gbà níbi tí ò jẹ́ kó ti gbà ni ó lọ kọ́nà
mo ní it has been there all this while kan tí a ti ń gbọ́ pé wọ́n ń gbé ọmọ gbé o èṣù náà ṣe ń ṣe oríṣiríṣi fashion hallelujah. Mo ti sọ fún mo ní ẹni tí mo mọ̀ dáadáa báyìí ṣe pé bóyá wọ́n ní nǹkan abẹ́rẹ́ wọ́n fẹ́ gbé lọ ó gbá ẹni ẹmú pé ìwọ gẹ̀ ò ní lọ ń bì ó pariwo ta pé nǹkan abẹ́rẹ́ fò lọ bẹ́ẹ̀ ni pé wọ́n ní story o ohun tí mo mọ̀ ní o ó gbà mú pé ìwọ gẹ̀ ìwọ ló fara kàn án ní ìsìn yóò ní lọ ṣé ìbádẹ́ mú nǹkan abẹ́rẹ́ lọ pápátá ìgbà kan wọ́n kàn mú nǹkan abẹ́ lọ ni ìnísìn other style àmúlẹ̀ tó wà invoke wọ́n lọ ń fọ òkúta fọ́ orí èèyàn wọ́n fi fọ́ jèrè nígbà yẹn ìkejì wọ́n ní pátá àwọn àtẹ̀sọ́ ẹlòmíràn kan tún ẹbọ wọlé sídìí kó tún kọ wá bẹ́ẹ̀ ni èṣù ṣáà ń ṣe nǹkan ó ń ṣiṣẹ́ gbogbo iṣẹ́ èṣù nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù mo ní kó di asán àmín. Ṣèbí lójúkorojú lẹ́nu to thank God for the media now, the social media. What are those things that we don't hear before? I hope they have to just find a way of doing it better. Instead kẹlòmí ran ẹlòmí lọ́wọ́ tẹlòmí ń pariwo lẹ́lẹ̀ hello ó ṣẹlẹ̀ ń bí ni bí ló ti ń ṣẹlẹ̀ dẹ̀gbẹ́ ẹni ẹ̀ church kọ́ gbẹ́ ẹni ẹ̀ kó tọ́jú ẹni ẹ̀ náà wò má ẹni ẹ̀ ń yílẹ̀ ni o ẹni ẹ̀ ń rá ni o ó ṣe gbogbo ẹni o ìyẹn ni kọ́lọ́run bá wí ẹni pé kó gbé kámẹ́rà lẹ̀. But now social media have put everything out there. And tó ń ra orí èèyàn ní 20,000 owó pẹpẹ súùpù ó ní ìlú náà fún ní 2,000 wọ́n ní kó o bá ti bèèrè lọ́wọ́ mi máa fún ẹ 2,000 ló fún ẹ ló pa èèyàn gbà tí òun ṣe ògúfe hallelujah ògúfe gẹ́gẹ́ wọn lè pa 2,000 ògúfe gẹ́gẹ́ gbọ́dọ̀ pa 2,000 pààyàn 2,000 ibi táyé lọ ni wọ́n bẹ́ẹ̀ sọ pé the heart of man is wicked who can know it ayé tó di èèyàn tó ń bọ ọ̀rẹ́ nìkan ń wò pé ẹlẹ́yà rẹ̀ máa wá láìpẹ́ ìfilẹ̀ ẹ káàbọ̀ owó ẹ̀ ti ń sáré ká nítorí ẹ̀ la fi ń lọ káàkiri ó ṣọ́ra rẹ̀ mò ń bọ̀ wí o wọ́n ní pé kinní kan ní pé wọ́n ṣe ohun tán wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ ni mò ń bọ̀ sọ̀rọ̀ I'm talking to you a rò pé mo ní má dàbí mò ń sọ̀rọ̀ àbí mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ ni mo sọ wọ́n tún ní pé kó o mú wọ́n ní kó o tún ṣe kinní yẹn lọ ní kó o wá ṣe báyìí o wọ́n ní bóyá ìwẹ̀ yẹn lọ ní kó o wá wẹ̀ wò wọ́n fẹ́ ta nǹkan sí ọ lára ni mo wí fún ọ bẹ́ẹ̀ ni mo wí fún ọ bẹ́ẹ̀ ni àwọn tó ní ẹ bá ń lọ yẹn wò wọ́n fẹ́ gbọ́ mọ́lẹ̀ ní èmi tí mo sọ bẹ́ẹ̀ fún ọ rèé lórúkọ Olúwa gbogbo ẹ tó lépa ní orúkọ Jésù ojú kò tì wọ́n àmín àìlè màkàórí pọ́ọ̀rì ṣáìrà láńdà ní màkàtà tá tẹ̀tẹ̀lìà kò ṣáǹdì lè mọ̀ kó ṣètìlẹ̀ bó kàlí màkàtà lè mọ̀ kò ṣàtẹ̀ lè brando tẹ̀lé màkàlà in any way they have been pushing your life ibi tá ti ń lé ẹ gbogbo ọ̀nà tá ń gbà yọ sí ọ lójú àlá lójú orin ni ní orúkọ Jésù lórí ọmọ ni ní orúkọ Jésù lórí iṣẹ́ ni mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run alààyè orúkọ Jésù ète wọn lórí ayé rẹ àti àbá wọn ìmọ̀ wọn lónìí ní orúkọ Jésù iṣẹ́ wọn lónìí nínú ayé rẹ nínú ilé rẹ lórí ìdáwọ́lé rẹ gbogbo ní ìrìn àjò rẹ ní orúkọ Jésù ó yá kó di asán àmín o màkàlì wà ilẹ̀ asàtàlì màkósàtè kò dùnbé kètèkètè ògùn tó fi sí ọmọlé ní orúkọ Jésù ọ̀run kó wó lulẹ̀ àmín sàmì dáadáa ògùn tó fi dí iṣẹ́ tó fi dí ayé rẹ mọ́lẹ̀ ní orúkọ Jésù ọ̀run kó wó lulẹ̀ àmín Olúwa wó lulẹ̀ àmín Olúwa àmín wó lulẹ̀ àmín wó lulẹ̀ àmín Olúwa wó lulẹ̀ àmín ó yá fọhùn jáde gbogbo akólòlò rẹ ó dá kó pe baba lónìí ní orúkọ Jésù ọ̀rọ̀ ẹ̀gàngán ó yẹ kó wá di ọ̀rọ̀ ìtàn bẹ́ẹ̀ ni ó pẹ́ títí akólòlò mi yóò pe baba ó pẹ́ títí akólòlò mi á pe yeye ọ̀rọ̀ ẹ̀gàngán o yóò ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn ní orúkọ Jésù ẹ̀gàn ayé rẹ yóò dìtàn àmín. Your shame will turn to glory.
orúkọ Jésù, your shame will turn to glory. Your shame will turn to glory. Gbogbo tó ayé fi ń ra ẹ́ lára, gbogbo tí ayé fi ń ta ọ́ lára, ní orúkọ Jésù kó kúrò. Àmín. Gbogbo ìtalára, ẹni mọ ìtalára, báwo ni ṣe sọ yẹn o? Léèbó, ẹ̀yà mi. Hallelujah. And when you feel, I can say warming in your body. Can I say warm? I can say chill. No. There can be also pain. You can use the word pain for it. Ní orúkọ Jésù, kó parẹ́ lónìí. Àmín. Gba ìwòsàn ní orúkọ Jésù. Gba ìwòsàn ní orúkọ Jésù. Receive your healing in the name of Jesus. Gba ìwòsàn ní orúkọ Jésù. Gba ìmúláradá lórúkọ Jésù. Gba ìwòsàn ní orúkọ Jésù. Let Jehovah God heal you. Let Jehovah God heal you. Olúwa kó wò ọ́ sàn. Mayele moko santali moko shata. Kele moko shetele moko shete. Kalima ali makushatali moko puta. Ní orúkọ Jésù ẹ gba ìtura. Àmín. Ìyanu yín kó ṣẹlẹ̀. Kí ayé kí yín kú orí inú ọdún yìí. Ó ní mú àmúbọ̀. In Jesus' name we pray. Remember, I'm not coming tonight. I know it's Friday, but I'm not coming. I'm coming tomorrow morning. And also the prayer continues. So I want you to stay. Hallelujah. I'm not coming tonight. That means 12 midnight, what I'm saying. No. We are coming 9 in the morning. I will be here in 9 near Gumesaro, Saturday. And also we have another prayer. And by God's grace, by next week, we begin to make me continue direction. We pre-call these people and pray for them. Okay. But I know by God's grace, if God permit, we're going to do prayer of agreement. Write your request down. And that prayer of agreement probably don't be on Facebook because it's not everyone that want to agree. So there's no need for me to hold everyone. So what we're going to do, we go on Zoom. And be able to do, even though I can hear you. And I don't know whether you, okay. Because sometimes you want to talk to me, and you don't want your case out there. So I said you don't mind. I don't know. Sometimes because many of you know each other. That's why sometimes I refrain myself to mention something because I know people know each other. I've seen somebody say, "Oh, enter so more." Miss Kushishie, and by the same opinion, I'm many. So sometimes you don't want out there, but one time one man, Kosha Jasugo. Ohun tá mà nú ayé ẹ lónìí lórúkọ Jésù Ọlọ́run kó sọ di ògo mọ́ ọ lọ́wọ́. Àmín. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus Christ. In 2021, Father, beautify my life. Ẹ fi ẹwà kún ayé mi. Ẹ fi ògo kún iṣẹ́ mi. Ẹ má jẹ́ pé ìyà rẹ̀ ni. Ẹ gbé ògo, ẹ fi èrè kún iṣẹ́ ọwọ́ mi bàbá. Fèrè síjà mi Ọlọ́run ayọ̀ dé. Fèrè síṣẹ́ mi ọ̀nà mìíràn kò má sí fún mi. Orúkọ Jésù kó fi èrè fún ìrìn àjò rẹ. That your life begin to have a gain. No failure in your life anymore. Ó yẹ orúkọ Jésù fi èrè fún ayé mi ojú òwúrọ̀ tì mí. Àmọ́ lanu kó gbàdúrà. Kalimakula makusate limokosate. Somebody begin to pray right now. Glory of God. Glory of God shine in the life of this one. In the name of Jesus. Glory of God shine in the life of this one. So glory of God shine in the life of this one. Ní orúkọ Jésù. Glory of God shine. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, I have this flash thing in my ear. Gbogbo ẹni tó bá fi bí ọmọ tó bá jẹ́. I was listening that people they use it for good things now. Ẹnikẹ́ni tó bá lo ibi ọmọ tó bá gbé jẹ tó sè é tó fi ṣoògùn lórúkọ Jésù ògùn náà kó bàjẹ́. Ṣàmì dáadáa. Gbogbo ẹni tó bá lo ibi ọmọ tó fi ṣoògùn tó jẹ tó wẹ́pọ̀ jẹ ni ó sì jẹ ó jẹ lórúkọ Jésù iṣẹ́ yẹn kó bàjẹ́.
mo ti rí pé wọ́n lò àfihàn it wọ́n lò fún that is good they are using it now for me ṣùgbọ́n ẹni tó bá lò tó sè tó dẹ̀ jẹ́ lórúkọ Jésù iṣẹ́ náà kó bàjẹ́ ṣàmì dáadáa let God destroy that work gbogbo ẹni tó bá lo ibi ayé rẹ tó lò ó tó bá sè jẹ tó ó sè ó bọ̀ ó jẹ́ ni ní orúkọ Jésù iṣẹ́ yẹn kó bàjẹ́ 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 gbogbo tó gbéwọ̀ tó fi ń dá ẹ mọ̀ ní orúkọ Jésù tó pa ìwà àti ẹ̀ papọ̀ lónìí ní orúkọ Jésù kó di asán kó di asán kó di asán kó di asán bó ṣe mọ̀nà ayé ẹ̀ kó má mọ̀ mọ́ bó ṣe mọ̀nà iṣẹ́ ẹ̀ kó má mọ̀ mọ́ bó ṣe mọ̀nà rẹ̀ kó má mọ̀ mọ́ ní orúkọ Jésù bó ṣe mọ̀nà ògo rẹ̀ kó má mọ̀ mọ́ ní orúkọ Jésù kó má mọ̀ mọ́ kó má mọ̀ mọ́ kó má mọ̀ mọ́ ní orúkọ Jésù kó má mọ̀ mọ́ ní orúkọ Jésù let God destroy the works of enemy ikapalaba totoli moko shata le prende le moko setelebo gbogbo iṣẹ́ yẹn kó bàjẹ́ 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 ní orúkọ Jésù kó bàjẹ́ kó bàjẹ́ gbogbo iṣẹ́ níbi inú ayé yín kó bàjẹ́ kó bàjẹ́ Olúwa kó tú yín sílẹ̀ ẹ gba ìtúsílẹ̀ you are delivered you are delivered you are delivered I come to you in the name of the Lord mo wá ní orúkọ Olúwa fún yín ni ní orúkọ Olúwa mo tọ̀ yín wá I'm here tonight by the power of the Lord mo wá lórúkọ Olúwa pé máa lọ I'm here by the power of him that sent me lọ́wọ́ ẹni tó sọ pé kí n máa lọ ohun tó sì sọ fún mi ni mo wá sọ fún yín pé ní orúkọ pé Jésù ti kú lórí igi àgbélébùú that Jesus Christ have died on the cross of Calvary pé Jésù wá sínú ayé ẹ̀yin ohun tó sọ fún mi rèé o pé Jésù wá sínú ayé ó sì kú ó sì san gbèsè rẹ̀ pé Jesus Christ have paid the price ó san gbèsè fún ayé rẹ̀ ó san gbèsè fún ẹkún rẹ̀ pé òun ti wá fún ọ ní ìtúsílẹ̀ ní orúkọ Jésù gbogbo èèyàn tẹ́ gbọ́ mi ní orúkọ Olúwa mo ní Jésù sọ pé ẹ gba ìtúsílẹ̀ àmín ó ṣàmì dáadáa ọ̀rọ̀ àṣẹ ni ayé rẹ̀ ò gbọ́dọ̀ gbọ́ kó rí bákan náà mọ́ you can't hear this and your life remain the same ọ̀rọ̀ àṣẹ ni ọ̀rọ̀ Ọlọ́run alààyè ni ọ̀rọ̀ àwọn ọba ni gbogbo èèyàn tẹ́ gbọ́ mi pátá tó gbọ́ ohùn mi yìí mo tọ̀ yín wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì lábẹ́ èdèkídè tó bá wà lábẹ́ èdè ogun ní orúkọ ó gbọ́dọ̀ gbọ́ kí ayé àbí tó o bá ń ṣe ohun Olúwa ṣùgbọ́n ẹ pé ohun Olúwa rèé ó ná pé o mọ̀ kó o sì rí ìtúsílẹ̀ yẹn tó ẹ pé ohun Olúwa rèé ó ná pé kó o rí ìtúsílẹ̀ yẹn ìwọ Ọlọ́run Ísírẹ́lì wọ ọba arúgbó ọjọ́ yẹn o ní orúkọ Jésù gbogbo tó ń dààmú ayé àwọn èèyàn yìí ètò tó wọnú àdúrà ìwà tọ́tọ́ àtọ́wọlé àdúrà ìwà ohun tó ń dààmú àwọn èèyàn yìí ètò fi wọnú àdúrà ìwà gbogbo ẹni tó ń fi sí báwọn tó ń fi sí prison rèé ìlì mọ̀kó sàtálì mọ̀kó ṣẹ̀tẹ̀ prison àrọ́mọbí àìrọ́kọ àìríṣẹ́ àríwò ìgbèlú ṣe báwọn náà rí bàbá àbáwọn mìíràn ní orúkọ Jésù bóyá wọ́n ti wá báyìí bóyá tú wọn sílẹ̀ àmín èmi sọ ohun tó sọ fún mi mo sọ fún wọn ó dá kó wá mọ̀ pé ìwọ ló sọ̀rọ̀ ìlìmà torí pé ọ̀rọ̀ tèmi ò lágbára torí pé ọ̀rọ̀ mi ò ní nǹkan kan ṣùgbọ́n ọ̀rọ̀ tiẹ̀ ó ní ìṣẹ́gun lọ́wọ́ ó sì ní ìdáǹdè lọ́wọ́ Olúwa ohun tó wí fún mo sọ fún àwọn èèyàn yìí èdè tó pè fún mi mo pè mi ìṣìwí mi ìṣìṣì sọ ní orúkọ Jésù gbogbo èèyàn tó wà lọ́wọ́ èdè ìgbèkùn ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù àmúbà àrọ́mọbí ètò wọnú àdúrà ìwà ní orúkọ Jésù ibi tó ti ń sọkún ètò fi wọnú àdúrà ìwà lábẹ́ orí ọ̀fẹ́ àtàbẹ́ ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù ó yá gba ìtúsílẹ̀ àmín sàmì dáadáa àìlìmàkà sàtà olè ayé àbàkú ṣètẹ́lì mọ̀kò ṣètẹ́ kò dàyà àdàdà Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ fún yín ní orúkọ Jésù ẹ gba ìtúsílẹ̀ àmín Ọlọ́run ìpè ní orúkọ Jésù àwọn èèyàn kó gba ìtúsílẹ̀ àmín kò bá ẹ̀ṣẹ̀ rẹ ni tó ẹ pé ẹ̀ṣẹ̀ ni kò jẹ́ ó gbà á ó ní ṣe gbé ẹ̀ṣẹ̀ tá bá fi jì tá bá ní kó dó yóò dó ẹ̀ṣẹ̀ tá bá fi jì yóò fi jì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ Olúwa fi jì lónìí àmín gbogbo all your sin that not forgive you tó bá pé ẹ̀ṣẹ̀ nígbà ó ti o eléyìí ò lè gbà tú sílẹ̀ o kí ló dé torí pé nǹkan báyìí ló wà nù ayé ẹ̀ Jésù san gbèsè rẹ̀ ó sì kú fún mòólì màkàsà ṣèbí Jésù sọ pé àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ mo wá ní orúkọ Olúwa Ọlọ́run Ísírẹ́lì Ọlọ́run gbogbo àgbáyé Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́
I'm here before you in the name of Jesus Christ of Nazareth. Ó yá lórúkọ Jésù, receive your deliverance right now. Receive your deliverance right now. Sọ pé mo gbà faraya gbàdúrà. Ìwọ náà sọ pé mo gbà ní orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Mo gbà lórúkọ má dákẹ́ ṣàmì. Sọ fọ pé Jésù mo gbà lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Mo gbà lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Mo gbà lórúkọ Jésù. Olúwa tú ẹ sílẹ̀. Gbogbo òkùnkùn Ọlọ́run máa tú lára rẹ̀. Ó yá. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè. Ohùn Olúwa ni ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ohùn Jésù ni ẹ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Nínú ayé àwọn èèyàn yìí, ẹ gba ìtúsílẹ̀. Ẹ gba ìtúsílẹ̀. Iṣẹ́ rẹ kó gbà. Ìrìn àjò ẹ kó gbà. Ọ̀rọ̀ àmúbọ́ kó jáde. Àṣetì kó jáde. Nínú ayé yín lónìí lọ, ẹ gba ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, receive your deliverance. Ìtúsílẹ̀. Ní orúkọ Jésù, begin to live in liberty. Begin to walk in liberty. In the name of Jesus, begin to walk in liberty. In the name of Jesus, begin to walk in liberty. Bẹ́ẹ̀ sí ní inú òmìnira, Olúwa tú ẹ sílẹ̀. Lọ́wọ́ ẹ̀mí kẹ́mi yẹn, lọ́wọ́ agbára kágbára yẹn, lọ́wọ́ ipákípá yẹn. In Jesus' name. In Jesus' name we pray. Thank you, my daddy. Thank you, my daddy. Believe, ẹ gbàgbọ́. Kò sẹ́ni tó bá gbàgbọ́ tọ́lọ́run ò ní gbà. Believe. Olúwa ò kì í fẹ́ ẹnikẹ́ni tó bá gbàgbọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni kò sí ní dójú tì wọ́n o. Ẹ gbàgbọ́. Ẹ ó sì rí ìgbàlà Ọlọ́run. Ẹnìkan wà, Olúwa ní pé òun ti ṣe fún ọ. Wàá gbégbá ọpẹ́ kóṣù yìí tó parí. Wàá gbégbá ọpẹ́ kí oṣù yìí kí ó tó parí. Bẹ́ẹ̀ ni a sì rí. Lẹ́tà ayọ̀ rẹ yóò dé. Oore yóò sì ṣẹlẹ̀. Gbogbo òkúta lòun dìgbòlù. Gbogbo òkúta ètò dúró síwájú rẹ lòun mú kúrò. Ọwọ́ àánú jáde sórí ayé rẹ o. Wàá rí àánú gbà. You receive the mercy of God. Ọwọ́ àánú jáde sórí ayé rẹ. You will receive the mercy of God. Òwò sọ igi rẹ di igi eléso. Olúwa yóò sọ igi rẹ, yóò sọ igi di eléso. Ọgbà àjàrà rẹ, bẹ́ẹ̀ ni yóò mú ọ̀rá wá. Bẹ́ẹ̀ ni a fertile ground. Bẹ́ẹ̀ ni ó sì rí o. O ò ní gbìn lásán mọ́. You will not plant in vain anymore. Olúwa ní pé òun ṣetán nínú ọdún yìí fún àwọn tó bá gba àwọn gbọ́. Bí Ọlọ́run lórí ọ̀rọ̀ ayé wọn. Òun ò sì ní dójú ti ẹnikẹ́ni. Òun ò sì ní dójú ti ẹnikẹ́ni. Olúwa yóò rọ òjò àánú jáde. Bẹ́ẹ̀ ni Olúwa yóò rọ òjò àánú jáde. Òjò àánú yóò jáde. Irúgbìn àdàgbà o. Òjò àánú yóò jáde. Bẹ́ẹ̀ ni a sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen. Get that oil quickly. Mú òróró yẹn. Remember I told you I'm not coming tonight. And that's why I'm here. I'm still here now till this time because I know I'm not. I said mo lè sọ tèmi o. Ó ní pé lọ ó ti pé tiẹ̀ ló sọ. Hallelujah. Yeah, mo lè máa sọ kí n jókòó táìmù chilu kí ló ń ṣe. Bàbá jẹ́ jókòó díẹ̀ náà. Praise the Lord. Get that oil. Sọ fún Ọlọ́run. Agbá Ọlọ́run kó wọnú òróró yìí lọ.
Olúwa bá òróró ìpàdé, touch this oil, oh God. Òróró yìí bá mi fọwọ́ agbára kan. Òróró yìí ó gba agbára ìṣẹ́gun àti ìwòsàn. Gbogbo tí bá ti lò, whenever I use this oil, ẹ̀yin ogun ọ̀rọ̀ ẹ gbọ́, ẹ rántí májẹ̀mú ìtúsílẹ̀ àti dáǹdè. Gbogbo tí bá ti fi òróró yìí kàn, ẹni tí bá ti fi kàn kó sàn. Ibi tí n bá dà sí, gbàbẹ̀ fún mi ní ìní. Òróró yìí lórúkọ Jésù, agbára Ọlọ́run kó dàpọ̀ mọ́. Tí n bá ti pè ọ́, Olúwa jẹ́ lórí ẹ̀. Rántí májẹ̀mú pé ìṣeré, rántí májẹ̀mú ìtúsílẹ̀. Ọlọ́run mo àna òróró yìí sókè sí ọ. Mo wíṣì kí ní gálọ̀n mẹ́pẹ́ ní tó pọ̀ díẹ̀. Mo mọ̀ pé mo ń sọ ọmọ ní kíní mi ì mọ bó ṣe máa jáde, bó ṣe àwọn kíní àṣìṣe. I just have that strong, strong inú ọkàn mi gan. And I know what it means. Tí nǹkan bá tó bá ṣe gbàgbàgbàgbà, mo mọ̀ pé tí nǹkan bá lè máa ṣe náà máa mọ̀. Tẹ́ bá lọ bìkan tí bá ti mọ̀, mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo lè má sọ̀rọ̀. Mo fẹ́ lọ bìkan tí bá ti ní nǹkan tí mo ń feel inú ọkàn tó bá ti àbọ̀ sí. Tí yẹn bá lè ti wá náà, wẹ́rẹ́kẹ́tẹ́ ni. I have that strong feelings. Mo mọ̀ inú ọkàn mi. I know what it is. Ẹnìkan wàá mú òru wá á sì jẹ́. Yóò jẹ́ fún gbogbo wa lórúkọ Jésù tó gbogbo alágbàgbé mi gan gbàgbọ́ pé màá lò it will work. Tẹ́ pé orúkọ Olúwa la pè sí. Orúkọ Olúwa yìí lè sọ agbára ni. Gbogbo ìgbà tó bá na òróró sókè, wàá rí bí sáwọ̀. Àmín. Wàá rí bí ìsádi rẹ̀, wàá rí bí ògo rẹ̀. Wàá rí bí ìsádi rẹ̀, wàá rí bí ògo rẹ̀. Àmì ọ̀tun ni kó sàsí ọ lára. Àmì ikú kó kò nú ilé rẹ, kó kò lórí ilé rẹ, kó kò lórí ayé rẹ. Ò ní sọkún ọdún yìí. Agbọ́ Ọlọ́run kó wọnú òróró ẹ lọ, kó jẹ fún ọ. Olúwa gbọ́ òróró yìí sókè síwájú Olúwa. Olúwa mercy, breathe the breath of life upon it. Mercy, mercy, Olúwa mercy, mercy òróró yìí, mí ìyè sí, mí agbára sí, mí ògo sí. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray, amen. Lift up your request before the Lord. Ọlọ́run mo kọ lẹ́tà sí ọ. Reply me. Sọ fún Ọlọ́run. This is my request before you, God. Lord, answer and answer quickly. Olúwa fèsì lórí ọ̀rọ̀ yìí. Sọ fún Ọlọ́run kó fèsì lórí ọ̀rọ̀ yìí fún ọ. Ask the Lord to answer and answer quickly upon this request. Olúwa dáhùn, bá mi kà á. Wá dáhùn, Olúwa kà á. Mo fẹ́ bímọ ni. Mo fẹ́ bímọ ni. Èmi náà fẹ́ dọlọ́mọ. Wọ́n ń bímọ lẹ́gbẹ̀ẹ́ mi. Jẹ́ kí èmi náà bímọ. Ask the Lord. Don't look at what you are going through and ask the Lord wrongfully. Ask the Lord, He can do it. Bèrè ohun tó tọ́ lọ́wọ́ Ọlọ́run, He can do it. Ọlọ́run tó bá fún mi lẹ́yọ̀kan, ó lè fún ẹjọ́ ẹyọkan lọ. Ọ̀fíìsì fún mi lẹ́yọ̀kan, ó lè fún ẹjọ́ ẹyọkan lọ. Yóò ṣe fún ẹ. Ó yẹ kó fún mi ní ẹni iṣẹ́, yóò fún ẹ ní iṣẹ́ gidi, bèrè iṣẹ́ gidi. Ohun tó bá bèrè ó máa gbà o. Ohun tó bá bèrè wàá gbà o. Ó lè fún ẹ mọ́tò yẹn o. Ní ṣàtàmárì kan tìka, fún mi léè tó gbẹ ọ̀ṣàrà tí ń ṣàṣì tó dùn. Bẹ́ẹ̀ ni kò bèrè. Ask him. Iṣẹ́ àgbàwé ìgbélú mi tiẹ̀ kẹ́lẹ̀ tó bá fún mi. Gbà gidi. Gbalẹ̀ fún mi kó wá tà tọmọtọmọ ní. Bèrè tó fẹ́ o. Mo ti rí dáadáa rí o. Bèrè tó fẹ́ o. Sọ fẹnu ara rẹ sọ dáadáa. Ẹni máa ṣá, mọ̀jẹ̀ kò ṣe máa ṣá. Tí tèmi ní kó wá jáde tó kẹ̀mí gẹ́gẹ́gẹ́. Ẹni gẹ̀ ẹ̀kọ́. Mi fẹ́. Bùrẹ̀gẹ́ ó tì. Orúkọ Jésù. Olúwa mú tèmi fún mi. Sọ fún Ọlọ́run ohun tó fẹ́ gangan. Kànáàní mo ṣántàlì mà álià. Ó yá fún mi sẹ́. Dáhùn lórúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀. Ó tẹ́ bèrè kó rí bẹ́ẹ̀. Olúwa bó ṣe sọ yìí ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run ẹ lọ kà á, ẹ wò ó yẹ lọ dáhùn sí. Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, go and look at it. Ẹ wò ó, ẹ dáhùn sí. Ẹ̀bẹ̀ wọn rèé níwájú Olúwa, ó yẹ gbé lọ. Olúwa kó sàmì sí. O ò ní kúkú àtọ̀jọ́, ikú ò ní wọlé tọ̀ wá, àrùn yóò ní mú ọ. Olúwa kó ká àrùn ìkúrò ńlẹ̀. Olúwa yẹ̀yẹ́ coronavirus. Olúwa yẹ̀yẹ́. Olúwa dójú tì ó. Dójú tì àìsàn yìí.
jẹ́ kí ìwòsàn jẹ́ kí gbogbo àgbáyé gba ìwòsàn bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah praise the Lord. When you put in mind that the prayer continues by God's grace in the morning by 9 a.m. láàárọ̀ ọ̀la. And the Lord Jehovah God will bless us in Jesus' name. And from there we go on to, there's no prayer tonight. Yeah, there's no prayer at midnight one. And I know that Lord Jehovah God will do great things for us in the name of Jesus. So thank you for being here. If the prayer still continue, invite your friends. All those that have told you about their life that you can't help, tell them to come and pray. And that means àdúrà mi gbà. Ẹlòmíràn lọ tó gbọ́ àǹtí mi fún mi nǹkan lénìí. Ó fún ọmọ ìyá wá gbàdúrà ni. Kí Ọlọ́run lè dàbùkún lọ ayé rẹ̀. You know, point people to God, not for yourself. Why padà wá lọ́dọ̀ mi tó bá ti ní point them to God. Because one day you know probably don't be there for them. But this God that you introduce them to will be there for them. Introduce God to your son. Introduce your son to God, or each one of you want to do it, because that's only one that can be there at all time for us. That's why you need to know him and surrender your life to him. Olúmọ wà ńbẹ̀. Màárìn lọ́wọ́ ó lè sọ èèyàn ní ẹ̀mí rẹ̀ inú wo ẹmú rẹ̀ ló wà. Ó tọ́nà. Ṣùgbọ́n Ọlọ́run tó ní ìyè lọ́wọ́, introduce them. It's better you introduce them to them and tell them àdúrà ni ilé tí o fẹ́ gba ẹwọ́ yẹn mọ̀ fẹ́ ìyá rẹ̀ pọ̀ sí ni. The Lord Jehovah God will help us in Jesus' name. Ohun tó Olúwa ṣe fún wa lónìí kó di mímọ̀ fún wa o. Ọ̀rọ̀ rẹ̀ kó wá sí ìmúṣẹ. Kí ọ̀rọ̀ rẹ̀ kó wá tọ́lé rẹ̀ wá. Let the word of him come to your house. Ọ̀rọ̀ rẹ̀ kó bá ayé rẹ̀ gbé. Káyé rẹ̀ sì ní ẹ̀rí. In Jesus' name we pray. Amen. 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 Ayé rẹ̀ yóò fi ọpẹ́ fún Olúwa. Ayé rẹ̀ yóò fi ọpẹ́ fún Olúwa. Bí ọ̀tá ti rò pé kò fẹ́ kí ọpẹ́ kú òun bẹ̀. Bí ọ̀tá ti rò pé ayé rẹ̀ ò lè dúpẹ́. Ayé rẹ̀ yóò fi ọpẹ́ fún Olúwa. Bí ọ̀tá ti rò pé kò fẹ́ kó rọ́pẹ́ dú. Ṣùgbọ́n ayé rẹ̀ yóò fi ọpẹ́ fún Olúwa. Ayé rẹ̀ á fi ọpẹ́ fún Olúwa. Bí ọ̀tá ti rò pé kò fẹ́ kó rọ́pẹ́ dú. Ṣùgbọ́n ayé rẹ̀ yẹn, your life will give glory to God. Your life will give glory to God. So shall it be. Sọ bẹ́ẹ̀, ayé mi, my life, á fi ọpẹ́ fún Olúwa. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run ni o. Ayé mi, á fi ọpẹ́ fún Olúwa. Bí ọ̀tá ti rò pé kò ní rọ́pẹ́ dú. Ṣùgbọ́n ayé mi yìí, á fi ọpẹ́ fún Olúwa. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Mo ríre gbà. Mo ríre gbà. God bless you. See you in the morning. God bless you. Bye bye. See you in the morning by 9 a.m. Mo ríre gbà. Mo ríre gbà. Mo ríre gbà. I receive my blessing. Mo ríre gbà. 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 Bẹ́ẹ̀ ni mo ríre gbà. Mo ríre gbà.